ẹsìn ìpínlẹ̀ rẹ̀ òun náà ni tawhid òun náà ló pinlẹ̀ ń tá ń pè ní al-iman tí ìpínlẹ̀ yìí bá ti wá bàjẹ́ àbó forí sánpọ́n gbogbo ohunkóhun ká gbé ká ká gbé sórí rẹ̀ jẹ̀mọ́ yóò wò ó ṣùgbọ́n tá a bá mójútó ìpínlẹ̀ tá a jẹ́ kí á yẹ kan bó ṣe wulẹ̀ kó kiri mọ́ kó débẹ̀ ká má ti sọ wípé a ṣe nǹkan tí ó ṣokùnfà kí ìpìlẹ̀ náà kó bàjẹ́ eléyìí ó jẹ́ ìdáàbòbò fún ohunkóhun tá a bá kó sórí rẹ̀ a sì mọ ọmọnìyàn bí ibà ṣe ká sọ̀rọ̀ àbí ká wúwà ìkaninu méjèèjì náà ni máa tara ọmọnìyàn jáde ọ̀rọ̀ tá à ń sọ ìṣe tá à ń ṣe tó bá fẹ́ mójútó ìpìlẹ̀ yìí a sọ tá à ń sọ a sì wo tá à ń ṣe bí ìpìlẹ̀ ó bá sì bàjẹ́ náà nìyí látara tí yàn sọ tí yàn ṣe náà ni tí ló dá sí pé gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ kì í sì ṣe gbogbo ìṣe náà la lè ṣe wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n lè mọ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́ kó mọ̀ lálàáfíà fún wọn mùsùlùmí láti sọ bẹ́ẹ̀ bá a ṣe bá a ṣe máa ń ṣe náà nù kò sí rọ́ńbẹ́ tó lálàáfíà fún wọn mùsùlùmí kí wọn náà ṣe bẹ́ẹ̀ òun ni kókó tó lè ló fàdúrà pé mùsùlùmí á mọ̀ ṣọ́ àwọn gbólóhùn tí ó mọ̀ jáde lẹ́nu wa anabi wa muhammad sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam o ni ihfad lisanek ahan rẹ mọ ṣọ ahan rẹ aṣọ kí lá fi sọ kí lá ní fi sọ nínú ọ̀rọ̀ mi ṣẹlá muhammad sallallahu alayhi wa sallam o ni man yadmanli ma bayna lihyayi onítàní nínú yín tí ó ṣọ ìtọ́lọ́wọ́ ọba fún tó ń bẹ láàrin ìjàgbọ̀n méjèèjì ìjàgbọ̀n nìyí egungun ẹgbẹ̀gbẹ́ yìí ti ń bẹ láàrin rẹ̀ kíní bẹ́ẹ̀ òun náà ni ahán arábìnrin tàlẹ́ tí ó ṣọ ìtọ́lọ́wọ́ ọba fún tó ń bẹ láàrin ìjàgbọ̀n méjèèjì egungun ahán wa o ni adumalahu alijanna òun náà ṣọ alijanna fún tán òun garanti ẹgbẹ̀lá alijanna ìlú dasi pé mùsùlùmí lọkùnrin lóbìnrin lọmọdé lágbàlagbà láàfáà lọmọkéwù nítorí ó fẹnu sọ ó pàtàkì nítorí ó faraṣe ó ṣe kókó tí islam ò ní máa bàjẹ́ mọ́nilára tí imani ò ní máa bàjẹ́ mọ́nilára tá rògbò ya mùsùlùmí ni wà ń bẹ nínú islam ẹnìkan wá bá nàbí wa muhammad sallallahu alayhi wa sallam ó ní wò jíṣẹ́ ńlá masha allah wa shiita ìtọ́nà ń bá fẹ́ tí wọn náà sì fẹ́ òun ni ó ṣẹlẹ̀ jama yẹ mọ̀ gbígbélé burú jù mbẹ́ pé yóò bá kẹ́kọ̀ọ́ dáadáa ntọ́nà fẹ́ àti ntíwọ̀ ànábì náà fẹ́ òní ó ṣẹlẹ̀ ànábì ní ajá alìtíàní lèláhi ní dá wàhùwà kọ́lọ́kọ́kọ́ tí ó fi mí ṣe akẹgbẹ́ ọlọ́run ni ìmí sì kọ́ ọmọ dẹ́ ọlọ́run ló dẹ́ kó lè máa ṣe ọlọ́run wàhídá tó bá ti fẹ́ sọ̀rọ̀ rú bẹ́ẹ̀ níjọ́ míì mọ sọ pé ìtọ́nà bá fẹ́ nìkan torí pé àtàwọn ànábì ọlọ́run àtàwọn atẹ́ẹ̀dẹ́rú ẹ̀yìn wọn a níkàpá káfẹ́ nǹkan kí nǹkan náà kó sì gba fífẹ́ kó sì gba ṣíṣe ṣùgbọ́n ọlọ́run bá allah subhanahu wa ta'ala lára agbára rẹ̀ ìkápá rẹ̀ ni kó fẹ́ nǹkan kí nǹkan náà kó sì gba ṣíṣe kó sì gba fífẹ́ àdásí pé ìfẹ́ títí wa nìyí ìfẹ́ ọmọnìyàn kò lè dádúró àárò á fi tẹ̀lé fẹ̀lé tọlọ́n á fi tẹ̀lé fífẹ́ tọlọ́n ni bọ́lọ́n bá fẹ́ àwọn náà wà fẹ́ tó túmọ̀ sí pé bọ́lọ́n bá fẹ́ bá a bá fẹ́ yóò ní ó mọ̀ ṣẹlẹ̀ báwa sì fẹ́ bọ́lọ́n wọn ò fẹ́ kò ní ṣẹlẹ̀ àdásí pé fífẹ́ tọlọ́n gangan ni fífẹ́
sulaf ma ba pe ko ti ba ti yan ba gbe ebo lo sori ta ko to delebo ni agbo yesi iyan ma delebo iyan ma dolosha iyan ma di oto olohun iyan ma gbogun to olohun latara tun fenu so tun farashi so iru fe be oun na lo gbe akole ti afa wa tun won mu wa ta fi sera wa lanfani laaro yi won ni mama so pe abudi iwo abudu mi amati iwo amatu mi mama so be kilode kini gbolohun meje di to ko senu ta fe ni ama so be e ri gbolohun abudu ari gbolohun kan ti ko jina si wa ni nile yoruba be ni baba ti e ti ri eru ta lo gbolohun fun a ri wipe abi tawon yan lo fun a ri wipe ah yo fe le so pe na oruko to common to common to gbadugbaja le ara wa muslimi abdullahi jeke bona wole yi ju sabla ni family yi o nbe to ba ma ko lo beere abdullahi nbe to o te to wa sabla abdurrahman o mo be e sa loruko mo kan te fi a yin te mo pe abudu lagbaja abudu rahman abdurrahim te fi ti oruko olohun to mo se pe n to gbajumo daada laarin wa ni so abudu n ti won pe be ohun naa ni eru eru eni eni to ja si pe ko ni freedom ko ni freedom ko le lo ko le bo ko le so ko le gbe ko le je ko le mu ko le dun ko le fohun afi pelu yanda olowo re to ma pe ni abudu to ba ja si ko be ni leni ye ni won pe ni amatu eleyin no gbajumo ni labujo wa nta mo na ni abdullah abdurrahman abdurrahim abdul ghafar abdul abdurrahim awon ko ta mo ni suma ka bi mo be ni ka wa so ni amatu amatullah eri pe o won gan sugbon to da ni okun la ma npe ni abudu a ko be de ni kini amatu wa ma ko be na ni gba mi ni abidatu sugbon to gbajumo jo na ni amatu tan ba ti po la ma npe ni ama ama allah aw ima allah to si to gbajumo ohun nu amatu ohun gbajumo e ta ba ti wa npe ni amatu ta npe ni abudu ko ni freedom ohun ati to ni gbogbo won pata eni to ni ohun gan lo ni gbogbo e awon le bu fun won pe ni slave nile yoruba a pe ni kini eru won le to ni eru ohun lo leru ye ni pe gbogbo dukiya to ba je teru olowo eru ohun lo ni na ta ba wa wo a ri wi pe ninu awon eko ta ti ko seyin ohun naa ni pe ninu iwo olohun eto oto olohun allah subhanahu wa ta'ala ohun ni ta ma n pe ni ubudiya ohun ni isoro ka sora wa deru folo ka sora wa deru ba fe ba ko eru olohun la je ta gbo mi ka fi nu fe do se ro wa deru abi ka fi ti pati ku dandan dandan ka sora wa deru ikan ninu mejeje o ma sele èyí tó pọ̀ mọ́ nìyẹn lé téèyàn ó fi yàtọ̀ sí ẹran káyẹ̀ fi táàfi yàtọ̀ sí ẹran òun náà ni ká tún mọ̀ sọ̀rọ̀ wa dẹrú ká finú fẹ́dọ̀ sọ̀rọ̀ wa dẹrú ọlọ́run yẹn ni wípé kárìdá wa yí pé a lè lọ a lè bọ̀ a lè gbé
a le so ko si kankan ta le da se afi pelu yan do olohun bo de se ri na o yin na ba ta ji la ro yi olohun lo mu waji olohun lo mu wa si maslasi melo melo le to sun to wu lati ji la ro ti o ji to elemi waji na nu ni yin ko tun mo na maslasi ko mo na be melo melo ni ta fe ni ta fe je ti o te wa lowo ko si ni telemi lowo ti o fi wole olohun sun ko ni te lowo ti o fi wole olohun sun yo si mo se krakita lori esi ni tumoto lo ba wo olohun ba ni lo da si pe ubudiya ije eru olohun a mo wa ni na meji ina akoko oni ubudiyatun ikhtiyariya yani harira wa gege bi eru olohun ni la fi ma po fi olohun mo o olohun ba so las ni olohun ba ni ka so las o to ba ni awi ni awi to ba ni alo la lo asabe ase olohun la fi se mi iru awon yen be olohun pe na alquran kerim wala li wa ibadur rahman وعباد الرحمن الذين يمشون على الارض اهونا ولن يروا رسولهم اللهم اللهم درات بي وان تي غفا فالون اللهم مو وان تي باتكو اللهم جيوان با كو جيوان با يعني بي ان تي وان شي فالون وان فينو فدو شي بيلو دونو نافين شي وان لو كينو بيلو دونو wọn gba awẹ lásìkò ramadana pẹlú ìdùnnú wọn a ṣe hajj pẹlú ìdùnnú gba ọlọrun ni a ṣe à ń ṣe fọlọrun ni a fi ń jọsìn fọlọrun ni ọlọrun torí kankan dá wa fi torí jọsìn jẹmọ lórí ẹsẹ irú àwọn yẹn bẹẹ nìyí àwọn ẹrú ọlọrun ẹni ẹṣẹ ẹrú ọlọrun ó kó sínú gbogbo àwọn ànábì ọlọrun ó kó sínú gbogbo ọmọlẹyìn àwọn ànábì ọlọrun oníkálukú àwa náà nìyí àwa náà ń bẹ nínú àwọn ẹrú ọlọ́run ọba ẹlẹ́ṣà ẹ̀dàkùn dálóye ogi tí wọ́n ká tó wá kíni ọ̀rọ̀mọ̀dá ni kú bí oṣù bíi méjì àti mélòó kan nísìnyí ẹ̀dàkùn chani di wá sí ká tó gba ọ̀rọ̀mọ̀dá ni ẹ̀dà mi ò gba ọ̀rọ̀mọ̀dá ni ọdún ìgbìlẹ̀ dé nígbà àwọn sars ò ṣe wá sí ọ̀rọ̀mọ̀dá ni nǹkan ṣ kété tí ramadan ni bá ti wọlé abẹ̀rẹ̀ náà nìyẹn torí pé a máa pé ń tọ́lọ̀ ń torí ẹ̀dá wa gangan nìyẹn ó sì wù wá àti gbéra wa kalẹ̀ fún àti yẹpẹrẹ ara wa fún gbogbo tó jófin ọlọ́run so òbòdí yàtún ìtìyàríyà nìyẹn ẹ wá rẹ́lẹ̀ kejì òun ni òbòdí yàtún jabariya oní kọ́lọ́wọ́ bá kó jẹni nípa torí pé òun gbọ́dọ̀ fún rẹ̀ kò rí ẹ̀tọ́ ọlọ́run kò rí ìjọsìn ẹni tọlọ́run kò rí tọlọ́run bẹ́ẹ̀ ni irú wọn ni wọ́n yẹ kí wọ́n gbá wẹ̀ kódà ẹ̀ tún ní ó lè ní kò sọ́lọ́ ó lè ní kò sí ọlọ́run àwọn ìjọsìn tí àwọn ẹrú ọlọ́run ẹni ẹ̀ṣà kan máa ń ṣe fọlọ́run gẹ́gẹ́ bọ́lọ́run ṣe béèrè rẹ̀ òun ẹ̀ṣẹ̀ kì í sin lọ́run àmọ́ tòun ti bẹ́ẹ̀ òun náà nìyí àwọn ibì kan bẹ tóun náà ti gbàfà fọlọ́run bó ti dá sí pé gbàfà ni agidi ló bá dé agidi òun ló bá dé fún kò wú níyẹn bá ní kò sọ ọlọrun bọlọrun bá mú ọmọ rẹ lọ tó pa á lọmọ tó gbẹmí ọmọ rẹ ẹ dákun kí ni ó ṣe sí kí ni ó ṣe sí kò sí tó ṣe wọn máa sọ fún bàbá ẹ ṣe sùúrù ẹ gbà fọlọrun ẹ bàbá gba kádàrà àgbà gbólóró náà ni irú ẹni yẹn nìyí kì í ṣe ẹrú ọlọrun ní tòdodo tó fara ẹ kalẹ fọlọrun àmọ ọlọrun fi hàn pé tòun tagidi rẹ ẹrú mi ló jẹ ní alukur'an kiri tabalawo ni surat mariam
Ọlọ́run bá ní in kullu man fi samawati wal ard. Ọlọ́run ní gbogbo tí ń bẹ ní sama ní nílẹ̀ ní illa atir rahmani abudan. Gbogbo wọn pátá ẹrú ni wọ́n jẹ́ sóhun Ọlọ́run. Ẹrú Ọlọ́run òun ni gbogbo wọn jẹ́. Àti tí ń mí àti tí ò mí gbogbo wọn pátá ẹrú Ọlọ́run ni wọ́n jẹ́. Laqad ahsahum wa addahum adda. Ọlọ́run ní gbogbo wọn nìyí ni wọn Ọlọ́run bá máa yé wọn o. Kòkòrò nínú wọn ni tambolo ni kankan ni èèyàn ni àlùjọ̀nù ni igi ni gbogbo ẹ pátá ló ń bẹ nínú àkọsílẹ̀ òǹkà lọ́dọ̀ Ọlọ́run. Sẹ́ńsọ̀ ẹ̀rí ahsahum wàlẹ̀ ìsọ̀híyà máa ń pè ní sẹ́ńsọ̀. Ìjọba wa wọn làwọn fẹ́ ṣe sẹ́ńsọ̀, wọn fẹ́ mọ iye àwọn aráàlú. Wọ́n ń gbìyànjú ni wọn lè má. Kò sí ìjọba náà láyé yìí tí ó sọ pé yes tí ó wá sán pa án. Rárá wọ́n kàn gbìyànjú ni láti lè bọ́jẹ́tì. Ẹni tó mọ iye òǹkà èèyàn òun náà ni Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó dá wọn ẹ̀dá rẹ̀. Ọlọ́run ní laqad ahsahum. Ọlọ́run ní a kà wọ́n amọye wọn wà addahum adda. Wọ́n sì gba kíkà torí Ọlọ́run náà ló dá wọn. Wà kulluhum atihi yawma al-qiyamati farda. Ọlọ́run ní gbogbo tó mọ Ọlọ́run bá dá yìí ni wọ́n wàá bó wọn Ọlọ́run lẹ́yọ kọ̀ọ̀kan. Tafẹ́ ló ń bẹ́ òun náà ni pé in kullu man fi samawati wal ardi illa ati rahmani abudan. Kò sí tó ń bẹ sánmà tó ń bẹ ńlẹ̀ àfẹ́rú Ọlọ́run ní gbogbo ẹ̀. Ìyẹn ni wípé bọ́lọ́run bá gbédé kò sẹ́ni tó dá padà nínú wọn. Òjò rọ̀ ńlá sun ìpínlẹ̀ Èkó. Àwọn aráàlú òkè wípé Èkó yìí wà láwọn gbogbo nǹkan Èkó ní máa yàtọ̀ lásìkò ẹ̀ẹ̀rùn ṣàtọ̀ lásìkò òjò nìyẹn lọ́dọ̀ tí yín nù ó ti rọ̀ náà nù ó tún rọ̀ lánàá náà. Àti gbọ́ information pé òjò rọ̀ nílọrin lánàá. Ṣáàṣì wà lásìkò òjò ni ṣùgbọ́n ló ní tọ̀ ẹ̀dákun tó lè bá wa rọ̀ ta ní wàá ní kódò mọ́rọ̀ mọ́. Àwọn oṣàngó máa ń tara wọn. Wọ́n náà máa ń mójú. Ẹ̀rọ àwọn afá mi náà bẹ́ẹ̀ o. Àwọn babaláwo àfá wọn náà fẹ́ mú òjò torí pé òjò disturb àwọn fún wàlímọ̀ náà fẹ́ ṣe. Wọ́n wà bọ́ sórí igun mẹ́rẹ̀ nílé wọn mọ̀ká kúrú wà láwọn mọ́kànlá. Gbogbo eléyìí ìrọ́ ló bá dé jàmá. Ẹnìkan ò ní kápá láti yí agbára Ọlọ́run padà kò sún tọ̀hún. So eléyìí jẹ́ kó yẹ wá pé gbogbo ohun tí ń bẹ pátá ẹrú Ọlọ́run lájẹ́. Ṣùgbọ́n nínú bẹ́ẹ̀ náà àwọn kan tún finú fẹ́ dọ̀. Wọ́n tún ṣẹra wọn lẹ́ni ẹ̀ṣẹ́ ẹrú Ọlọ́run. Wọ́n mọ̀ fún Ọlọ́run lẹ́tọ̀ rẹ̀ níwọ̀ rẹ̀. Tọ́ àfáà wa ni lẹ́yà kọlu àbìdí wa amẹ̀tì. Oníkàmọ́ mọ̀ sọ yìí pé àwọn ẹrú táwa bá ní lọ́kùnrin lóbìnrin tá a ní ẹrú slaves táwa bá ní oníkàmọ́ mọ̀ pò wọ́n ní àbìdí ní dèédé bọ́lọ́run ṣe ń pe àwa. Ọlọ́run pe àwa àbìdí. Àádọ́ gbọ́dọ̀ pé ẹrú wa àbìdí. Ó ní kò tọ́. Ọlọ́run pe àwa àmẹ̀tí. Àwọn ẹrú mi lóbìnrin kò tọ́. Káwa náà máa wá pe àwọn ẹrú wa lóbìnrin ní àmẹ̀tí. Ẹ̀wá dé gbólóhùn kò tọ́ yìí. Àwọn àfẹ́sìn wọn wò ó ní orí ìrìnà ọ̀nà. Arínú wọn tí wọ́n sọ pé kò tọ́ yìí. Kìí ṣe èèwọ̀ pọ́nbélé tó dá sí pé bí èèyàn bá ṣe é Ọlọ́run ó bínú sí ni àbọ́lọ́run ó fìyà jẹ́ ni kìí ṣe wọ̀ pọ́nbélé báwọn. Wọ́n ní Ọlọ́run fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ó fẹ́ lé wa sákúrò ń bẹ́ fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́. Bá ṣe bó wọn Ọlọ́run bá lò.
ninu oye si won ni awon mi ninu awon fa won ni ewo ponbele ni ewo ponbele be ba fi le wi ohun ton ti se lohun to ba fi le wi o ti se lohun to awon mi wa wo pe bi en ba so pe abudi abi ta ba so ba ni ta so ameti ta so robi iru re nbe na qur'ani na t'olohun so fun wa pa won kan so be t'olohun o si lala se won to ba ri be ko saburun be nu saburun be awon fa mi face bi pe awon awon anabi to ti lo olohun yanda re fun won ko yanda re fa wa jama oropo la bebe uda se pe eyi ti o leke to si te won o na ni pe beyan ba le sora fun ohun lo da tori pe hakikatu ubudiyya gangan papa ijeru ko se to ni afolohun ba olohun nikan lo ni ko da beyan ba awon tani slave tani slave nijon ti won leru nijon nbe no ni tan eru gan mo rara re kale olowo mi I'm tired ni sima mo fe rara mi kale mo lo jiro ah ene gan lo fe rara mi kale ele nan pe ni al mukataba to ba wa ba wa pe ka olowo mi mo fe rara mi kale alo olowo alo wene kan wa to duro fun o ma se duna dura bi ya Aisha radiyallahu ta'ala anha bushira bariro kale lodo olowo re to mo se be nigba mi olowo eru gan nigba mi mo para money freedom eru I money freedom nigba mi lodo olowo re to ko wa ni freedom ni yi askoku to eruku erakun che olowo eru lo peru so to mo se be masu mato magbe ma lo ije eru papa re gangan ni yi olohun nikan lo ni ke se o ma ni yan be ni tori ko sin ti enikan lokunrin lobinrin ti o da wole abi ti o gbe abi ti o so abi ti o sele si abi to hun lo se illa bi idnillah afi pelu yanda olohun ko ya pe gbogbo wa le ru olohun ato eru ato lowo eru gbogbo apata eru olohun ni wa eru olohun ni wa so that's been papa yi ohun lo fi daju ka fi bo olohun ba lo nabi wa muhammad sallallahu alaihi wasallam fi wa ninu hadith ti afa fi sheri ta padaka bi pe ka ma mo pe eru wa ti be labe wa ka ma mo pe ni abudi wa amati ka ma mo kun be tori pe papa re gangan olohun nikan ni ngba islam de tanabi sallallahu alaihi wasallam olohun gbe dide gbe anabi o la we ru laye no to bere si ni freedom ko de lomi to jomo lu abi to jomo labi ti ki se ru o nbe ninu won to wu pe ah kemi na si je ru ma to ri ofin tanabi mu wa bo si da to bo si re wa to bi en si ma ba eru lo beyan ba leru jama igbadun ti eru mi o mo gbadun lodo olowo re yo ju igbadun ti omo lu abi mi to gbadun lo ti se eru lore ni kankan latara ofi islam anabi sallallahu alaihi wasallam ni awon eru yin omo yayi ni won je e ma fara ni won ifara ni eru laye jon o la mo elomi fi gbadun eru won o mo gun bi ese anabi ni ma fara ni eru yi e ma na won loju e ma be won lara e si ma la bo won lorun in to ju agbara won lo tun won ni le se be ba la bo won lorun e kun won e jo se to ba ni keru re be danu je bu fun be abi ke jo dogo ke jo je gbugba won gan te eru no fi di no gan ti di eh o ti ni freedom fun ara re
lai se pe oga re ti tu sile gbo te se mu wa nu wo na lo badagiri o ri awon aworan mo se awon eru yin le yoba awon ebo ite lo mi bo se fele to bo se nipon to won lu won padlock e mo yin fi aje awon yen gbo lo nbe lako sile lo nbe ninu aworan lo nbe ninu film ti wona le documentaries mo se fara ni eru ni jom eleyi o si ninu islam bo se wole ko mo islam lo de ko ye pe to eru o na le fe yawo eru o na le loko o le loko aya ta man saba mu wa pe qala ba la subhanahu wa ta'ala ni fankihuhunna bi ibni ahlihin me ba fe won e fe won pelu yanda ahli won aya yi sokale lori eru lori awon eru eyan kan ni meru ko kan ki mole banko eru idawa yo ni oga yo le to ni baba wa fe eru bere ni yi pelu yanda en to ni jama e go fe se dede baba fe mo bere ti ki se eru na ni a le da fe afi pelu yanda wali yure tura firi pe ofin esin into of islam muwa on lo liberate eru o liberate eru gan on lo sokunfa ti o fi fe se eru mo lori le aye lasiko yi fa sahih an abi urayra radhiyallahu anhu ninu egbo lati odo abi urayra anna rasulullah sallallahu alaihi wasallam qala ولا نبي محمد صلى الله عليه وسلم لي لا يقول احدكم اطعم ربك انا بني امام سو بي فون رب ربو فون لنجي ربو اتماري اولو اني اني تو ني اني ان تو داري اني تو شي جي مو تو شي بيسي فوني تو دا بوني نانبي ربو لا ربك الله يروني الله وباني بين والله الحمد لله رب العالمين والله لو دا بوبو اغباي بوبو اغبالاي لو سي بيسي فون كوكان نينو وان والله لو دا سونا بواني اما ما سو بي اطعم ربك ما سو فون ايرو ري لوكونري بي اطعم ربك فون اولو فون اولوا ري فون رب ري فون نيكيني فون لونجي ودئي ربك شيال ولا فربوري وليقول انا بننتي مصر وناني سيدي ومولاي وقامي ونجاين تدليو وقامي كلنين شو وقامي شانكوي مي سيد اجي وقا جاشي وجو ije adari eni oni yo la ma so eyun si ni yi o da olore duke mo pe eru re ka ma pe ni abdulo ni abdu ka ma pe labdulo wala yaqul ahadukum abdi wa amati oni ba kana e ma ma so pe abdi abudu mi wa amati abudu mi lobini wali yaqul fataya wa fatati wa gulami nte ma so na ni gini fataya omo odo omo omo odokunrin mi abi omo odobinrin mi te ma so wa gulami omo odokunrin mi ni te ma so eri bi pe shala muhammad sallallahu alaihi wasallam o ko ale ko to pe e ko ti aye ale ko fi ni de ba igbagbo wa si olorun ba allah subhanahu wa ta'ala ewo amala won kan olowo ni won se lo to so lowo ni won se lo to so lowo ni won loju wa awata ni tabara won yakan
ton gun oko ton ko le mole tan ra le mole tan ni gbogbo e a ma ko won lowo ama ni ti papa won eso lowo won eso lowo olorun so be na alqurani olorun ni ya ayuwan nas olorun ni gbogbo eyin omo ni pata antumul fuqara gbogbo ipata alaini ni yin alaini oloshi ni yin so to mo se pe ko so lowo ninu omo niyan ni papa ijolowo ona ni wallahu wal ghaniyul hamid wallahu ni kan lobo loro obe leyin oni olohun oni kan lobo loro al ghani obo loro lolo nto ba ni ohun lo ni mulkan wa tadbira ni ati ni kapa ati idari kan na olohun ni kan lo ni ṣùgbọ́n táwa bá ní bó ṣe wulẹ̀ kó pọ̀ tó jẹ̀mọ́ ìwọ kọ́ ló ní ó sì lè darí rẹ̀ bó bá ṣe wù ọ́ bẹ́ẹ̀ ni kí ló dé tí ọkọ̀ fi ń pọ̀ lọ́kọ̀ kí ló dé tí ọ̀kadà fi ń la ọlọ́kadà tí fi ń là mọ́lẹ̀ kí ló dé tó lówó fi ń wò pé ó mọ̀ tó ní nǹkan báyìí o mo tún fẹ́ kan báyìí mo tún fẹ́ kan mo fẹ́ léyìí mo fẹ́ tọ̀hún tó túmọ̀ sí pé pàápàá ní nìkan pàápàá ká nìkan ownership ọlọ́run ló ní ṣùgbọ́n láàrin ara wa ọlọ́run gbé wa sókè jura wa lọ àwọn kan ó ní àwọn kan ò ní ní ẹwà ara wọn tán ní ní ìjàmọ́ ní ti pàápàá àwọn kan náà ní àwọn kan náà ní tán ní ọlọ́run ló ní ó bù wọ́n díẹ̀ bẹ́ẹ̀ nínú tó ní so lólówó òfin mọ́ ríra rẹ̀ kó mọ́ ríra rẹ̀ bẹ́ẹ̀ pé tó agbára wa ni àwa la tó bẹ́ẹ̀ àwa la wí bẹ́ẹ̀ àwa la lè ṣe bẹ́ẹ̀ àwa la ní gbogbo ẹ̀ ní tí kọ́rú náà ṣe ń jọ́ sínú tọ́lọ́run sọ díẹ̀ nù alẹ́ bí sí kọ́rú náà ṣe wọlé ọlọ́run lọ yóò mọ wọlé ọlọ́run lọ títí tó fi dàlẹ́ kẹyàmọ́ ni torí pé kéde ó ṣe báàgì yóò sọlọ ó ta ayò àlọ ọlọrun ọlọrun fún lọrọ ọlọrun fún dúkìá ọlọrun fún ní ipò ó náà wá rí rẹ tán ọlọrun bá gbaṣọ yìí lára rẹ ó gbowó lára rẹ ọlọrun wá sọ ní ẹnu arinlẹ èyí tí fìlà ó náà ṣe lọ́jọ́ sínú tó rí ra rẹ gẹ́gẹ́ bíi ọlọrun tó ní pọ́lọ́run ọba kẹ ó gẹ́ ó fún lọ́rọ̀ ó fún nípò ó sọdọba ló bá rí rẹ pé òun ni kò sọ́lọ́run kankan máa bọ́ nìkan náà ni ọlọ́run sì gbaṣọ yìí lára rẹ ọlọ́run yẹpẹrẹ rẹ tó túmọ̀ sí pé ohunkóhun ká lè ní nínú ọ̀rọ̀ nínú ipò àwa gangan kọ́ la ní ọlọ́run ló ní ó wá fún wa ń bẹ̀ bó ṣe wá fún wa ń bẹ̀ náà nìyí tọ́ a wá fi ṣúkúrú tẹ̀lé ṣúkúrú rè pé ká gbà pé nǹkan yìí ọlọ́run ló ní lórí ọkàn wa ká sì fẹnu sọ ká fẹnu dúpẹ́ pé ọlọ́run ló ní o ọlọ́run mo dúpẹ́ o ká wá darí nǹkan náà síbi tọ́lọ́run ọba fẹ́ ká fi wá yọnu ọlọ́run bá ṣe máa ń bá dúkìá lónìí bá ṣe máa ń bá ìdẹ̀rẹ̀ ọlọ́run bá ṣe máa ń bá lónìí àmọ́ kí n wá wúrẹ́ tán tó ní èmi nìkan náà ni èmi àfa kìnnìkan máa fa jabalẹ̀ tóró èmi nìkan náà ni mo mọ owó gan èmi nìkan náà mo lówó kò sẹ́ni tó tún lówó mọ̀ èmi nìkan náà ni bí ẹ bá ti gbé rẹ̀ sípò ọlọ́run jàmọ́ ẹni tó ń jọ lójú ni ẹni tó ní ó gbà lọ́wọ́ rẹ̀ ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ̀ anábíwá musa alayhi salatu wa salam ó bọ́ sáàrin gbagba sáwọn bá ní israẹla oníṣẹ́ ẹ̀dẹ̀ kan tó ń bẹ tó tún ní mọ́ ọlọ́run tó wùn ni kò mọ́ pé òun tóun sọ ni òun ti sọ jù ọlọ́run tó bá rí bẹ̀rù wọ musa ó wà ní ìrìnàjò ló fi ìrìnàjò ló ń bẹ sọ́kè káf anábíwá musa padà á mọ̀ pé ẹni tóun mọ̀ nínú òfin ọlọ́run apákan ni àwọn míì náà tún mọ òfin ọlọ́run míì tó mọ̀ mọ̀ tó sì dáná bí ọlọ́run alayhi salatu wa salam so gbogbo nǹkan tá a bá ní owó ní àlàáfíà ní ọrọ̀ ní ipò ní ìfọkànbalẹ̀ ní máa rántí pé ọkọ lóní o
Olorun fun won ni Olorun ya e ni ku tara re wal janna o wa je ku ni le lokan re ku wo ko lo ni Olorun lo ni bu se le ko mo ko ba mo bintin ku ba po repete o ni jiro fun lori o kan ba elekeji o wa tun mo fe nu so hadha min fadli rabbi ele ni lori Olorun ba mi to se lele yo mo jora eleju ah wa za pe mo ti ri kini e wa ke mo kawe ni se ni ba kawe mo nkole won ko sunu be ko to ba se le kawe o gboro kole ah wa za pe ni mo ti ro mo bra moto ah se bo mo ba shalakiti yan logun moto ni eh o lord made lo alaba ko lo wa won ti mo mo sese won sise du se lo elebi o tun sise ta yu ala ise na ah ni egbe si bayi ah ibe yen ni e wa gbe lo sohun lohun nde god na le to ba gbe ni ko e ko du iri gbigbe 1 minute lo lo ba gbe ru ti e lo ba fi ri lo ba ri 30 minutes se ko ti se di se lo o n bebe sibe sibe nko asira bata ti o fi wo ti o fi lo fi se se ni onira so lohun ni ma ke ni olohun ni ma ge ni en ko mu ta ba ni olodun lo fun wa a je ko ni lokan wa baun a si je ko han lori ahan wa a wa dari dukia ni oro ni a wa dari e soju ona olodun lati le fi wa ona olodun omo ni alafia ni ipo ni en ko oro ni ba si ma se ni so le de sibi pa pa nkan olodun lo ni o e ri olodun lo ni o lo ni le Ole leyan gbogbo e pata Olorun lo ni gbogbo e Olorun lo ni to e polowo lo en to ni owo lo ni owo ko e ka ma ra won lowo kan ma ku ko si ma fo owo le tuwa won gona ni won ba ti won ti na kan to ku ni en ti won nu ti won se isuru e fo Olorun e wa re to ku ni ti won ori na tan fi ku wo to se isuru le na fo Olorun bu won se ri ko do die to leto so e ko ta fa wa to be ka ko la ni yi lata e ko ta nabi sallallahu alaihi wasallam to ko wa ni yi pe ire are ni nile be ni to ba le ru bi ni ma ma pe ni amati akoko o le fe mu gberaga ba ogan o le fe mu gberaga bo ma pe ni kini fatati omo odobirin mi tari omo odobirin mi to mo pe nu to ba ni eru lokun ni mo pe ni abudi o le fe mu gbara gabo mo pe ni fataya mo pe be eyin eru na si ni yi e si mo pe awon oga yin na ni e mo pe won ni te mo njo mo to ka pe robi àwọn tó ń dá mi tán rè mí tán tọ́jú mi nìyẹn òun kọ́ ló dá ọ ẹ̀kọ́ lànà bí fẹ́ kọ́ wa láàrin yẹn àti kíni kejì wa ká lè rẹ ara wa nílẹ̀ bí tẹ́ lè mí bàjẹ́ dé jama ẹlẹ́mí gba ọmọ tó gbà tọ́ á wá á maltreatí ẹ̀ débi pé irú ẹni tó ń wò gbọdọ̀ lérú ó lè máa jẹ́ tútù gba ṣèbẹ́rù mi ni ọ ni ò lè gbára dúró ó sì mọ bó pàṣẹ àrí sì mọ jẹ lẹ́lẹ́mí wíkẹ́ẹ̀d dé ẹlẹ́mí gbàyàn síṣẹ́ ó gbàyàn sí ṣọ́ọ̀bù rẹ kọ́mọ́bọ́ ọmọdútó kọ́mọ́bọ́ ìta tọ ọ̀gáta ọ̀gá ó ta ó wà láàrú yóò pé ni tọ ó tún wá tà náà nìyí àti wá sanwó òṣìṣẹ́ ó bá dogun ó bá dọ̀ràn ó bá di wàhálà dáhìmá gbọ́ ẹ̀ má bínú wọ́n ṣáàdì tó ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ló kàn wọ́n máa tírìtì àwọn tó ń bá wọn tajà gẹ́gẹ́ bí ẹrú wọn ṣe sùúrù mo jẹ́ lówó mo ṣáà ti jẹ́ lówó ọdún kan mo sì jẹ́ lówó oṣù mẹ́fà péré subhanallah wọ́n máa ń wo àwọn ọmọbìnrin kan ọmọkùnrin máa ń bá wọn tajà bí wà tó dá sí pé wọn ò jẹ́ kankan bẹ́ẹ̀ sì ni nínú islam ẹjọ́ partner ni
ijo partner ni o le se lo fi lo be se to o wa san le san titi e elebi me le mi o se soro buruku si awon mala tan ba awon alagbaru be o sa duwa bi yo ba yo soro buruku si won oro buruku eh wambi lo se ki lo gbe na ko le de o isu 20 lo di sinu ba ge o isu la 20 mala wa gbere be tan mala ni owo mi mo so fun yin owo mi 2000 owo mi ah 2000 ba o elo ni mo ra su ke o mere yi price lo ra su ni mala o akan se be ni bo fe sanu o fe se lanu o gba gba ni elo 500 naira ah no ko si lojo es ma mala ma lo ni gba aw yu banale mo gba de de mala mo ma ko ba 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 don kale o ma nda gba mi kan mo ri ba gba mi turu pe elomi baje elomi o laanu elomi nika elomi baje iwo to le gbe su meji to wa de su 20 sinu bagi e si jo a gidi pe o fun 5000 bo fun 2000 bo fun 1000 o wa gbe de be tan turu pe nikan do wa so pe ah elo lo fe gba ah no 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 me jalo o fe gba yin ni o fe gba yin ni o fe gba yin ni e kan fun ni 100 naira o na gbe lo ni ah kai ah ba sha wuri ah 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 mo wala to ba ti gbo lero nisin nkan mi le sele o na sa corporate iru fe be o po be na wa iwa buruku da yin mo kuta o le gbe o re lowo to bo se wa na lowo ni en to je to lo fohun na to se fun to je bi adeun la na imejeji betna ni ko se fun anabi sallallahu alaihi wasallam o ni mo fun awon awon se yin ni owo iya won ka agun won to gbe ta tin je lo mi lowo osu osu mefa osu mejo landlord mi tenant mi je lowo odun me odun marun wala da ku mo lo ato odun marun gbogbo mo ti yanda ah baba ile ile mi o ko bo fi Nigeria mo ge ile mi e tun fun mi ni osu mefa si ah ah subhanallah osu mefa si ibo ni be ni ofe bi kan fa osu mefa si ta ma fa osu mefa si o sanwe ane o ni ko fun 6 month notice ah 6 month yen idabo ni ko ma gbo we lowo re o san ele bi baje o je wo le odun kan odun meje odun meta odun mere odun marun won ani ke fi lele won ah e kan le wa bayin da e kan wale kan na ah wo to san wo odun meta odun meji o na wale kan na kuda kuda wallahi kuda o bojumu se wo le ko mo ko bojumu be so amara ara wa lowo owo ni ka ma ri en to ba wa si to ba wa sise ta sade n pa mo san owo osu fun owo ose fun owo ise fun ka ma ri gege bi iyan yepere iyan lasan lasan ka ma ri be tori pe a le se la fi ni de ranlowo re ka ma wa soro wa di babara olorun bo fe be to ba si wo olorun si ni olorun le yi pada be ni àwọn tó ń sanwó iṣẹ́ fún ọlọ́run lè padà wá sọ náà dé tí wọ́n mọ sanwó oṣù fún àgbọ̀rọ̀ èrè àárẹ̀ ara wa lẹ̀ ọlọ́run ni kó láhùnmá máàlìkà ìmọ̀lìkà tó tẹ̀ ìmọ̀lìkà mẹ́ntẹ̀ṣà wọ́tò ìzò mẹ́ntẹ̀ṣà wọ́tò dìlú mẹ́ntẹ̀ṣà ọlọ́run wà nábì mọ́ sọ fún wọn máàlìkà ìmọ̀lìkà ọba bẹ́láyé o bẹ́ẹ̀ ọba ń bẹ ní ayé ọlọ́lá ń bẹ ní ayé ṣùgbọ́n gbogbo ọba ayé gbogbo ọlọ́lá ilé ayé ọlọ́run ló lékè gbogbo wọn ọlọ́run lọ́ba ti ń fi ọba jẹ afọbajẹ lọ́lọ́run bẹ́ẹ̀ bá jọba lé ní ọlọ́run ló fi jọba kéṣe fúnra ẹ̀ kéṣe fún àwọn àsọmọgbé ọlọ́run ló fi jọba bó ṣe wá fi jọba ni dẹ̀mọ́ ó rọ ọlọ́run lọ́rùn kó yọ lóye ọlọ́run yọ lóye kódà bí gbogbo aráàlú bá láwọn ẹlẹ́yọ
papa pa o ti yore o ba mo se suru oro yo ni yo won ni mi se ma ola lo yo bani so kama rira wa bakan wa fa mo jora e loju to wa ra won ke obi no negatives mo rira e be wo imam na mo jora e loju to wa ra won de ma bi eh bi alai ma se be nju be nju gbon mo rira e be iwo ga lese iwo lowo iwo niyi iwo nipo won bi mo won bi mo mele mele ndan bi tan bi sile le to si doba mele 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 si mele mele lo mo ba omo ba gangan won bi sile lola won bi sile ile oba jema o tun se ru eyan ni kila be so nbe o la ti gbori o la ti kari sudah sepi hari ya arawan ini awan tuh mau jadi bulung beraga sentum bela bewa tak buat berawa si kuat bau kubur bayi awan us kubur bau awan tuh beloki kau apa ngolu ni balu luwa wa awan ada wa kubur bayi ini apa ini lama babi ini malah tuh kau ini boleh jadi jalan babi boleh ini babi sen onje eronje fun mi ati fun mi lowo su ah era e Allah mi o e ma ni Allah e Allah mi anta anta Allah anta anta Allah ay ma ri ba to ma ti be so na di be ma gba eh baba ndo ta ba tun so gbo lohun ni won ne ra yi ni fun yin mo ah so ko ri be o ja ri be ndo mo jo lohun eru Allah le mi na ni ti mo na Allah lo fun mi o le gba lola ah Allah ni gba Allah ni gba so elomi o fe so wa do Olorun wo lo ni gba to ngba ta gboro gba ta ma fe so wa do Olorun ndo wa ye ka wa na wa gbe ra kale ge bi Olorun fa awon eyan bo me ni yan ba ti ni kan bayi mo fe so re do Olorun ni wa ba soro ti ko ni gbo wa ki wa fo ko ni gba be ni ma ni awa ti jenu go aslo wasi mi rai wasi iwo o rai wasi iwo bola ba gba mo sikun bayi a fe da ku a le so boye se da ku ba se wasi fun wa ka wa se wasi fun a ho rai ene gambe ban biraga opo e won ni birage sugbon gba ti are de atowo atola atipo gbogbo e o gba gbogbo patapata awon to wa lo kinle won se wa si fun baba se o da kun se ba nbe lo ko gbe mi kuro mi adanwo yi ah o mo do jure re eyan eyan o je kankan ni waju Olorun so mo gberaga arakunrin kan be o ti ku nisin nkan bi abi odun meni si mam na won ibo ni oni the most renowned physician the physicist o mo physics gan vat laye tan lo yi ni asko ti wa yi o se present o mo physics to o mo gan o wa ka physics e de level pe ko so Olorun o na ni o so Olorun eh esi mo lo bi yo ba na ni ba ni Olorun oba dake jani Olorun ni so pe imeleka lo so fun won pe mo nbo ara e ka mo pe nkan kan sele na ni akila wa de bayi ma do Olorun gbe adan e bayi at age of 25 ha kon e ti ni challenge ye oni stroke iru ona stroke to mu ko si ninu itan ko si ninu tan e le nto stroke ibinu Olorun ni o wa bere si ni develop enu e wo ni enu e pe enu mẹrin ti mo ri ni enu wa wo bayi ko tun wa wo lasan o wo mojumo mu ko e ko le lanu ko pe ah ko le so ara fi kan ara fe yo kan bayi ko le so bi be si mo wo ni
bi ma wo ah o mo niyan buru en jo gbadun baun ni ti o gbadun baun ola ye pe to o gudu ni physics awon eyan to fi le pe ah opolo re to gudu physics.